A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Oríṣiríṣi ìpè la gbà, bẹ́ẹ̀ làwọn kan ń text message sí wa. Kí ni wọ́n ń béèrè, kí ni wọ́n ń sọ? Ohun tí wọ́n ń sọ, tí wọ́n ń béèrè ni wípé àwọn rí fídíò kan, àwọn gbọ́ wípé àwọn jàǹdùkú kan wípé wọ́n kọlu màmá Madam Saje, màmá tó jẹ́ ọ̀kan lára àwọn àgbà òṣèré obìnrin nílẹ̀ Yorùbá tí wọ́n fi ìlú Abẹ́òkúta ṣe ibùgbé. Wọ́n láwọn gbọ́ wípé àwọn oníjàgídíjàgan, àwọn jàǹdùkú pé wọ́n kọlu màmá yìí, wípé ṣé lóòótọ́ ni? A fẹ́ sọ kankan lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ìpè pọ̀ lọ́tùn lósì tá a sì wò wípé ó yẹ kí a sọ nǹkan lórí rẹ̀ torí àwọn tí wọ́n ń pè wá, tí wọ́n ń text sí wa. Àwọn náà wá ṣèwádìí, a ṣèwádìí lọ́dọ̀ àwọn tá a mọ̀ yìí pé wọ́n súnmọ́ màmá. A ṣèwádìí lórí ẹ̀rọ ayélujára láti rí fídíò yẹn gangan, bóyá fídíò náà wà níta àbí kò sí níta lórí ẹ̀rọ ayélujára, lórí social media. Ṣùgbọ́n nínú iṣẹ́ ìwádìí wa táwa ṣe, ohun tá a gbọ́, tá a mọ̀ ni wípé fídíò kan jáde lórí ìkànnì bàbá Òjòpagogo tí wọ́n pè ní Òjòpagogo TV. Ìgbà tá a wá yẹ fídíò yẹn wò, ohun tá a rí nínú fídíò yẹn ni pé wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú màmá Madam Saje nínú fídíò yẹn ni. Ìyẹn láti mọ̀ nípa màmá Madam Saje, láti mọ ìgbésí ayé wọn ní ráńpẹ́, bí wọ́n ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé àti àwọn ìrírí wọn. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò òun ni wọ́n ṣe fún màmá yẹn. Ibẹ̀ ni màmá Madam Saje ló ti wá mẹ́nu bà àwọn ìrírí tí wọ́n ti rí, àwọn tójú wọn ti rí, àwọn ìpèníjà tí wọ́n ti rí nídìí iṣẹ́ eré orí ìtàgé. Ibẹ̀ ni màmá ti wá mẹ́nu bà bí àwọn ọmọ ìta bí wọ́n ṣe màmá nígbà tí màmá ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà nídìí iṣẹ́ eré orí ìtàgé. Fídíò ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn òun ni àwọn èèyàn wá rí, bóyá ni àìjá sọ wípé bóyá ni àwọn èèyàn wá rí tí wọ́n fi ń sọ wípé wọ́n kọlu màmá, àwọn jàǹdùkú tí wọ́n kọlu màmá, wọ́n ṣe màmá léṣe. Èyí táwa lè sọ, èyí tá a mọ̀ nínú ọ̀rọ̀ yẹn, ìbéèrè tẹ́ ń bi wá pé ṣé lóòótọ́, ṣé lódodo ni wípé wọ́n kọlu màmá, ìyẹn màmá Madam Saje tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn òṣèré orí ìtàgé, òṣèré sinimá nílẹ̀ Yorùbá. Táìtù fídíò yẹn òun ni ó jẹ́ káwọn èèyàn máa sọ yìí pé àwọn èèyàn kan, àwọn jàǹdùkú kan wọ́n kọlu màmá, wọ́n ṣe màmá, wọ́n na màmá gidigidi. Ìta lè sọ rèé o, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí wa ó sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà.